Alhamdulillah, Ilorin. Àwọn tí wọ́n tẹ Ilorin yìí, níjọ́ tí wọ́n tẹ afáàlímì lọ́tẹ̀. Wọ́n tẹ ìlú yìí pẹ̀lú ìfẹ́, wọ́n sì tẹ pẹ̀lú ìṣọ̀kan. Àwọn tí wọ́n gbà lọ́wọ́ afáàlímì ń lò pẹ̀lú ìfẹ́, wọ́n ń lò pẹ̀lú ìṣọ̀kan. Ẹnìkan ọ̀dá Fúlàní máa yàtọ̀ fún Yorùbá, wọn ọ̀dá Yorùbá máa yàtọ̀ fún Tápà, wọn ọ̀dá Tápà máa yàtọ̀ fún Haúsá, wọ́n ń lò bẹ́ẹ̀. Ọlọ́run fi wá jẹ ọ̀gá. Alhamdulillah. Ó fi wá jẹ́ sí pé àwa la ń rúlu Kwara. Ọ̀dọ̀ wa ni kápítà wa, ọ̀dọ̀ wa làṣẹ Kwara wa. Ọmọ Ìlọrin ní lò, ọmọ Ìlọrin ní rúlu ẹ̀, tí gbogbo ìlú yòókù náà sì ní tọ́yanjú tó lè rúlu ẹ̀. Amálùbáríkọ́lá afáàlímì fúnra Ìlọrin lọ́lọ́ lè rẹ́ǹtì ọ̀tẹ̀, torí pé ọ̀tẹ̀ kọ́ ni wọ́n fi tẹ ìlú. Arẹ́ǹtì ẹni ìwà rẹ́ǹtì ọ̀tẹ̀ ní gbogbo tí wọn bá fi tẹ̀lú tá a bá rẹ́ǹtì ẹ̀ wọlé kì í mú rìsọ́ọ̀tì tó dáa jáde. Àwọn tí ń lò ó tí wọ́n ń lò ó tí wọ́n jẹ́ ọlọ́lá tí wọ́n jẹ́ mọ̀nyán lópin ìgbà tí wọn bá ti nífẹ̀ẹ́ ara wọn, tí wọn bá ti fi ọ̀tẹ̀ kalẹ̀, tí wọn ò fi hatred ara wọn kalẹ̀, ìlú ò ní progress. ọlá tí Ìlọrin ń rúlù àti kò tí Ọlọ́run gbélé Ìlọrin lọ́wọ́ tó bá yí bọ́mọ̀ Ìlọrin lọ́wọ́ kò tún tẹ̀ wá lọ́wọ́ mọ́tàlìkì àmọ́ fi dé. Ya subhanallah. Àbí ká máa lò ó pẹ̀lú ìfẹ́ ara ẹni, ká fi ìbínú ara ẹni bà nǹkan ẹnì kejì jẹ́, ká fi ìbínú ara ẹni ká yí dọ́mọlà kejì lóró. Èyí wọn ọ̀dánú àṣà tí mùsùlùmí gbọ́dọ̀ máa lò. Náà eléyìí ló jẹ́ àmà wípé gbogbo àwọn tí ń bẹ lónìí àtàwọn tí wọ́n ń lò ó látàná, iṣẹ́ àwọn tó bí wọn àtàsílẹ̀ àwọn tó bí wọn, òun ló gbé wọn débẹ̀, kì í ṣagbára wọn, kì í ṣe mímọ̀ sí wọn. Àwọn tó bí wọn lánàá ṣe dáadáa ló fi tọ́ sọ́mọ. Bí àwọn tí ń lò ó lónìí ọba ṣe dáadáa kó ní kọ́mọ̀ ká ronú kí a má fi ọ̀tẹ̀ tòní ba nǹkan tọ̀la jẹ́, torí gbogbo ń ta bá ṣe ń bẹ náà ni wọ́n máa rò. Gbogbo ń ta ń lò ń bẹ ìgbà ni, ẹnìkan kì í lo ayé. Ìgbà ni ọba tó jẹ tó fi ṣẹ̀gi kọ́ ilé ó ṣe dáa kì, èyí tó bá sì jẹ tó kó gbogbo ṣẹ̀gi tó ta tó da gbogbo ẹ̀rú, bóun náà bá kó ń bẹ tán wọ́n sọ̀rọ̀ tiẹ̀ náà, ọkọ̀ tiẹ̀ náà sì ní kó ń ta. Efura gbogbo ọmọ Ìlọrin lánàá là ń jẹ iyán, agún iyán ọ̀hún ọ̀fẹ́lẹ́, àríkókó ẹyọ kan bẹ̀ lánìyàn yìí ní kókó àjíyàn mọ́ àmàlà lókùtà jẹ. Àmàlà ọ̀hún tá a wá ń jẹ òun ní ọ̀rọ̀ yìí ọlọ́rọ̀ bẹ̀tẹ̀ yìí, inú yẹn tó ní kókó àti àmàlà tọrọ bẹ̀tẹ̀, oníkálukú gbé èyí tó lè mú inú dúró nú méjèèjì, kónkálukú yẹ ẹ̀wò síra wọn. Ará Ìlọrin Efura, má bí ẹ ti ń bọ̀ wá, ọyẹ má bí ẹ dé dúró báyìí kẹ́ ẹ lè fi jọ́ọ̀jì bí tẹ̀ ń lọ. Àṣà kan tí wọ́n máa dá lọ ní jọ̀hún ànájẹ́ ìran yín létí rẹ̀ láwọn ará jọ̀hún, wọ́n bá ó ti pẹ́ abáàṣà òun ní ayé ni, àmásà náà wọn ọ̀dà má lónìí jẹun ara yín létí ẹ̀. Tí wọ́n bá ronú Ìlọrin fá wọn ní Ìlọrin ha, Ìlọrin ho, Ìlọrin la ilaha illallah, ìlú tá a rẹ̀ rú wọlé tá a sì mọ́sù kájáde. Wọ́n ní kálukú fura sílẹ̀ yìí kábà má bí tá ń lọ. Ìsítìlélẹ̀ yìí fún wa, àdìtú ọ̀rọ̀ ní kún kálukú ọmọ lọ létú. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.